máa bá ọ̀rọ̀ rẹ̀ ńṣó, ó ń dùn mọ́ mi, kò sú mi. Nígbà tí mo wí báyìí tán, ọkùnrin náà wò mí títí, ó mi orí sókè sódò, ó ní, ìwọ ọmọdé yìí mà gbọ́n. Nígbà tí ó wí báyìí tán, ó tún bá ìyókù ọ̀rọ̀ rẹ̀ lọ, ó ní, olówó ayé. Nígbà tí mo bá ronú títí nígbà mìíràn, tí mo bá ronú nípa àìnítẹ́lọ́rùn àwọn ọmọ aráyé, á dàbí ẹni pé ẹnìkan pàtàkì ti fi àwọn ọmọ aráyé ṣẹ́ èpè ni. Àwọn ọmọ ènìyàn kò jẹ́ wípé ibi tí àwọn dé ìtó, wọ́n máa wípé ó kù díẹ̀ títí ọjọ́ ikú wọn. Ṣùgbọ́n nígbà tí mo bá tún rò ó wò lọ́nà kejì, mo tún rí i pé bí kò bá sí irú rẹ̀, ayé pàápàá kì bá ti dùn tó bí ó ti dùn yìí. Síbẹ̀ náà ṣá, ìwọ̀ntúnwọ̀nsì ní gbogbo nǹkan. Jẹ́ kí a fi àwọn onígbàgbọ́ ṣe àpẹẹrẹ. Onígbàgbọ́ tí ó wà ní ipò akàwé nínú ìjọ, tí ó kúrò ní ipò ìyìnì tí ó di àlùfáà, tí ó tún dé ipò bíṣọ́ọ̀bù, tí kò ní ìtẹ́lọ́rùn. Mo bi ọ́, eléyìí ní fẹ́ di Ọlọ́run ni? Tàbí kí onímàlé di àlájì, kí ó di lèmọ́mù kékeré, kí ó tún kúrò nínú eléyìí ní kí ó di olórí fún àwọn lèmọ́mù, síbẹ̀síbẹ̀ kí ó tún máa nàgà, eléyìí ní fẹ́ di ànábì ni? Àwọn ọmọ aráyé kì í ní ìtẹ́lọ́rùn rárá. Ṣíọ, kíyèsí, púpọ̀ nínú àwọn olówó, kì í ṣe gbogbo wọn, ṣùgbọ́n nígbà tí púpọ̀ nínú wọn bá ti di olówó tán, àti jẹun sí ẹnu ara wọn á di nǹkan. Wọ́n á bẹ̀rẹ̀ sí hùwà bí ẹni tí ènìyàn ṣẹ́ èpè fún. Wọ́n á máa wa gàrí mu lọ́sàn-án, wọ́n á máa wa gàrí mu lóru, títí ẹ̀rẹ̀kẹ́ wọn á fi di pẹlẹbẹ, tí gbogbo ara wọn á sì gbẹ pátápátá bí ẹran tí ìyàwó mi sè ní ọbẹ̀ lálẹ́ àná, tí egungun rẹ̀ ń dún kéré-kéré lẹ́nu mi. Lóòótọ́, ó yẹ kí ènìyàn máa làkàkà láti ṣe nǹkan ńlá, kí olúwa rẹ̀ máa wá ìlọsíwájú fún ara rẹ̀, nítorí ẹni tí ó dúró sí ojú kan bí adágún omi kò sí láàrin àwọn alààyè, òkú ni eléyìí ní láàrin wọn. Ṣùgbọ́n ẹni tí ó na ọwọ́ rẹ̀ sí ohun tí ọwọ́ rẹ̀ kò lè tó láéláé, irú ló kù kí eléyìí ní di ọ̀bọ, kí ó máa bẹ́ láti orí igi dé orí igi. Ọmọ Yorùbá tí kò bá ìdílé ọba tán, tí ẹnìkan kò dé adé ní ìran rẹ̀ rí, tí ẹnikẹ́ni kò sì sọ ìtàn ìdílé rẹ̀ kan Odùduwà, tí ó tún fi ìlú rẹ̀ sílẹ̀, tí ó lọ sí ìlú òdìkejì, tí ó dé ọ̀hún tán, tí ó ń du oyè wípé òun fẹ́ jẹ ọba. Eléyìí ni kò yàtọ̀ sí ìnàkí, àfi ti wípé ara tirẹ̀ dán ju ti ìnàkí lọ ní ayé àtijọ́. Nígbà tí ayé kò tí ì rí báyìí, tí àwọn ọmọ ènìyàn mọ iyì Ọlọ́run ju ti ìwòyí lọ, Olódùmarè á máa ránṣẹ́ ti ọ̀run wá láti wá bẹ ara ayé wò. Ìránṣẹ́ náà á sì máa wá lọ́dún méje méje. Ìránṣẹ́ náà jẹ́ ọ̀kan nínú àwọn ẹ̀dá ọ̀run. Àwọn ará ayé á sì máa pè é ní aṣojú Olódùmarè. Àkókò tí ó bá wá, àkókò ńlá ni ó máa ń jẹ́ ní òde ayé. Orin á máa kọlu orin, ìlù á máa kọlu ìlù, ijó á máa kọlu ijó. Àwọn ènìyàn á sì máa ṣe àríyá pàtàkì gẹ́gẹ́ bí àmì ìyẹ́sí ẹni tí ó dá wọn. Àkókò tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, èṣù kò tí ì ní gbòǹgbò ní òde ayé. Òun wà bí ẹ̀dá pàtàkì ní òde ọ̀run. Ṣùgbọ́n nígbà tí èṣù gbé ẹbọ kọjá oríta, tí ó kọ etí dídi sí ọ̀rọ̀ Olódùmarè, àwọn ẹ̀dá ọ̀run lé jáde. Àkókò yìí ni èṣù rí ọ̀nà láti ba ìgbésí ayé ènìyàn jẹ́, tí ó bẹ̀rẹ̀ sí kọ ẹ̀yìn wọn sí Ọlọ́run ọba. Èṣù burú ju àwọn ẹ̀dá ìyókù lọ. Nígbà tí òun sì ti gba ọkàn àwọn ènìyàn wọn nì, wọ́n ń wọ inú ẹ̀ṣẹ̀ bí ẹni wọ yàrá. Wọ́n ń pòṣé sí Ọlọ́run wọn. Wọ́n ń wí pé ipò tí ó fi àwọn sí kò tó. Wọ́n sì ń sọ̀rọ̀ àìyẹ sí ẹlẹ́dàá wọn. Nígbà tí ó ṣe tí aṣojú Olódùmarè tún wá bẹ̀ wọ́n wò, wọn kò yẹ sí bíi ti àtẹ̀yìnwá. Nígbà tí òun sì bí wọ́n ìdí rẹ̀, wọ́n wí pé ipò tí Ọlọ́run fi àwọn sí kò tó. Àwọn kò ní ìtẹ́lọ́rùn sí ipò àwọn. Ọlọ́run fẹ́ràn ènìyàn, a máa ṣe ènìyàn gẹ́gẹ́ bí ọmọ. Ìgbà tí ẹ̀dá náà dé òde ọ̀run, tí ó jíṣẹ́ wípé àwọn ọmọ aráyé kò ní ìtẹ́lọ́rùn, Ọlọ́run rán padà kí ó lọ béèrè ohun tí olúkúlùkù wọn fẹ́, kí òun bá lè ṣe é fún wọn. Nígbà tí aṣojú Olódùmarè padà dé òde ayé,
ó lu agogo káàkiri òde wípé kí olúkúlùkù wá pàdé òun kí ó sì ṣe ìbéèrè rẹ̀ kí òun bá lọ wí fún ẹni tí ó rán òun. Odindi ọdún 3 gbáko ni wọ́n fi dá a dúró tí wọ́n rán ní iṣẹ́ sí òde ọ̀run. Onírúurú ni ìbéèrè wọn, ó sì pọ̀ ju ohun kíkà lọ. Síbẹ̀síbẹ̀, wọ́n ó sọ díẹ̀ nínú ìbéèrè wọn. Ọ̀kan nínú àwọn ọkùnrin tí ó wá sí iwájú aṣojú Olódùmarè ṣe ìbéèrè rẹ̀ báyìí. Ó ní, ìwọ ìránṣẹ́ ẹlẹ́dàá ayé, ìwọ ìránṣẹ́ ẹlẹ́dàá ọ̀run, ohun tí ó ṣe ẹ̀dùn ọkàn mi ni èyí. Ipò tálákà tí mo wà yìí sú mi. Kì í ṣe èmi nìkan ṣoṣo ní ń bẹ nínú ayé. Tèmi ṣe kúkú le tó bẹ́ẹ̀. Lọ́jọ́ àìrí jẹ, lọ́jọ́ àìrí mu, lọ́jọ́ àìrí nǹkan bora. Tèmi yìí pọ̀ jù. Jọ̀wọ́ bá mi wí fún Ọlọ́run ọba kí ó ṣàánú, kí ó fi mí sí ipò tí ó sàn ju eléyìí lọ. Ẹni kejì tí ó tún wá sí ọ̀dọ̀ aṣojú Olódùmarè bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tirẹ̀ báyìí. Ó ní, ìwọ ìránṣẹ́ ẹlẹ́dàá ayé, ìwọ ìránṣẹ́ ẹlẹ́dàá ọ̀run, bá mi wí fún Ọlọ́run ọba kí ó gba ọ̀rọ̀ mi yìí yẹ̀wò. Ẹni tí ó jẹ́ ọ̀gá fún mi ní ibi iṣẹ́ burú bí ejò olóró. Ó ní ìkà bí ẹni pé òun pàápàá kì í ṣe ènìyàn. Ó le bí òkúta. A máa rán mi ní iṣẹ́ lọ́sàn-án, a máa rán mi ní iṣẹ́ lóru, a máa rán mi ní iṣẹ́ ní ìkọ̀kọ̀, a máa rán mi ní iṣẹ́ ní gbangba. Kò kí mi kú iṣẹ́ lọ́jọ́ kan rí, a sì máa fa ojú ro láti òwúrọ̀ di ojú alẹ́ koko. Nítorí náà, èmi bẹ̀ ọ́, bá mi wí fún Ọlọ́run ọba wípé kí ó fi mí sí abẹ́ ẹlòmíràn tí yóò máa ṣe ìtọ́jú mi. Ẹni kan tún wá sí ọ̀dọ̀ aṣojú Olódùmarè. Nígbà tí ó sì bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ ìsọ, ó ní, ìwọ ìránṣẹ́ ẹlẹ́dàá ayé, ìwọ ìránṣẹ́ ẹlẹ́dàá ọ̀run, bá mi wí fún Ọlọ́run ọba pé ìyàwó tí mo ní kò fún mi ní ìtẹ́lọ́rùn kan ṣoṣo. Ìyàwó náà ló tilẹ̀ ń kọ́ wá ojú mi mọ́ra. N kò kọ́ ní èrò àti fẹ́. Nígbà tí alákọ̀rí sì dé ilé tán kọ́, kò tilẹ̀ mọ fáàrí kan ṣoṣo ṣe. Kò bá ayé ìwòyí mu. Aṣọ rẹ̀ kò dára tó. Ìrìn ẹsẹ̀ rẹ̀ kò gbádùn. Oúnjẹ rẹ̀ kò sì lọ dáadáa ní ọ̀nà fún. Kò lè sọ̀rọ̀ jáde lẹ́nu jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ilé a máa dákẹ́ minimini. Aláìsàn ènìyàn ni obìnrin náà. Ojoojúmọ́ ni mò ń ti ilé babaláwo dé ilé babaláwo. Lórí gbogbo rẹ̀, tálákà ni ìrandíran rẹ̀. Wọn kò ní nǹkan kan. Ọ̀rẹ́ mi tí ó ń gbé etí ilé mi kò ní èpìnì rí. Bàbá ìyàwó rẹ̀ ni ó sọ ọ́ di ènìyàn tí ó fi owó ńlá dúró fún un lọ́dọ̀ òyìnbó. Ìgbà tí mo sì rí tọkọtaya náà láìpẹ́ yìí, ṣe ni àwọn méjèèjì fẹ̀yìntì sínú mọ́tò ayọ́kẹ́lẹ́ tí wọ́n ń lọ gẹ́gẹ́ bí ọba. Nítorí náà, èmi bẹ̀ ọ́, ìwọ ẹ̀dẹ́ pàtàkì tí í ṣe aṣojú Olódùmarè, bá mi wí fún Ọlọ́run ọba wípé kí ó gba ìyàwó eléyìí, kí ó fún mi ní ẹlòmíràn, kí ó bá mi wá ìyàwó tí yóò mọ́ mi lára. Alákọ̀wé kan tọ aṣojú Olódùmarè wá. Ọkùnrin tí à ń wí yìí jẹ́ olùkọ́ ilé-ìwé. Nígbà tí ó dé ọ̀dọ̀ aṣojú Olódùmarè tí ó bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ ìsọ, ó ní, ìwọ ìránṣẹ́ ẹlẹ́dàá ayé, ìwọ ìránṣẹ́ ẹlẹ́dàá ọ̀run, bá mi wí fún Ọlọ́run ọba wípé iṣẹ́ tí mò ń ṣe yìí kò tẹ́ mi lọ́rùn rárá. Nítorí wípé owó mi kò tó. Àwọn ọmọdé kò fi mí lọ́kàn balẹ̀. Ojoojúmọ́ ni mo sì tún ní láti máa kọ̀wé tí orí mi ń gbóná janjan. Àwọn ẹni tí a jọ bẹ̀rẹ̀ iṣẹ́ nígbà kan náà ti sanra nísinsìnyí. Ẹ̀yìn ọrùn wọn ti tóbi. Orúnkún wọn lásán sì ti tóbi ju ìbàdí mi lọ. Bẹ́ẹ̀ ni èmi nìyí tí mo rí tẹ́rẹ́ bí ejò, tí n kò sanra bí ekòló, tí mò ń rìn tánpẹ́tánpẹ́ kiri. Nítorí náà, èmi bẹ̀ ọ́, bá mi wí fún Ọlọ́run ọba pé kí ó wá iṣẹ́ mìíràn fún mi. Bí ọkùnrin yìí ti sọ ti ẹnu rẹ̀ tán ni ọkùnrin mìíràn tún ti bọ́ síwájú tí ó wólẹ̀ ti aṣojú Olódùmarè. Ó wí pé ìwọ ìránṣẹ́ ẹlẹ́dàá ayé, ìwọ ìránṣẹ́ ẹlẹ́dàá ọ̀run, bá mi wí fún Ọlọ́run ọba pé ọmọ tí ó fún mi yìí kò tẹ́ mi lọ́rùn rárá, kí ó ṣe pàṣípààrọ̀ rẹ̀ fún mi. Ọmọ tí ó le koko bí òkúta, a máa gun igi dé ṣóńṣó orí, a máa ti ibi gegele bẹ́lé ibi gegele, a máa wẹ̀ nínú odò jíjì, a máa lé ewúrẹ́ káàkiri ilé, a máa sọ òkòlù àgùntàn káàkiri ojú ọ̀nà, a máa lé ọmọ ọlọ́mọ káàkiri òde.
orí rẹ̀ le bí òkúta, kò mọ ìwé olóòkan àfi bí ó ń ya àwòrán kiri. Ìwé tí mo rà fún un ní àìpẹ́ yìí ó ti sọnù. Ẹ̀wù tí mo rà fún ní ìjọ́sí ó ti fà á ya. Ẹni tí ó jẹ́ alága ní ìdí ìrẹsì, baálẹ̀ gàárì, ọba nínú iyán, ènìyàn pàtàkì ní ìdí ọbẹ̀, ẹni tí í ṣe ọ̀rẹ́ olóúnjẹ, ọ̀tá ẹni tí ń ṣiṣẹ́. Ọ̀rọ̀ ọmọ náà pọ̀ ju ohun kíkà lọ. Nítorí náà, ìwọ ẹbọra òde ọ̀run, má ṣàì bá mi wá ibi tí n ó gbé ọ̀ràn yìí kà. Ènìyàn rírọ̀ ló wù mí, n kò fẹ́ aláìgbọ́ràn ọmọ. Lẹ́yìn eléyìí, ọkùnrin kan tún wá síwájú aṣojú Olódùmarè. Akọ̀wé kan báyìí ni. Nígbà tí ó dé pẹ̀lú ìtara ni ó fi ń sọ̀rọ̀, tí ó ń fi orí sọ, tí ó ń fi ọrùn sọ. Ó ní, ìwọ ìránṣẹ́ ẹlẹ́dàá ayé, ìwọ ìránṣẹ́ ẹlẹ́dàá ọ̀run, bá mi wí fún Ọlọ́run ọba pé kí ó bá mi yí àwọn aláṣẹ ní ibi iṣẹ́ mi lọ́kàn padà, kí wọ́n yéé ṣí mi ní ipò padà lọ́dọọdún, kí n máa ti ìlú dé ìlú, kí n máa ti ìletò dé ìletò, kí n máa bá hílàhílo kiri. Bí wọ́n ti ń ṣe mí yìí kò dára. Àwọn ohun ọ̀ṣọ́ tí mo ní nígbà tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ti bàjẹ́ tán. Wọ́n ń bàjẹ́ ní ojú ọ̀nà níbi tí mo gbé ń dì wọ́n káàkiri. Ìkòkò ìyàwó mi 12 ti fọ́. 150 ṣíbí ti sọnù. Àwọn ọmọdé kò rí ẹni sùn mọ́. Ohun ọ̀ṣọ́ ilé ń dín lójoojúmọ́. A kò lè ka àwọn nǹkan kéékèèké tí a kò mọ ọ̀nà tí wọ́n gbà lọ. Nígbà tí a bá sì ń fẹ́ gbádùn àwọn ọ̀rẹ́ wa ní ibì kan, ni wọ́n máa ń yà wá ní ipò kúrò lọ́dọ̀ wọn. Nítorí náà, èmi bẹ̀ ọ́, bá mi wí fún Ọlọ́run ọba wípé kí ó wá ọ̀gá mìíràn fún mi. Bí bẹ́ẹ̀ náà sì kọ́, kí ó yí àwọn ọ̀gá mi wọ̀nyí lọ́kàn padà. Kí wọ́n máa wo ti ìyàwó mi, kí wọ́n ṣàánú àwọn ọmọdé, kí wọ́n sì máa ronú nípa àwọn ojúlùmọ̀, kí wọ́n yéé gbé mi kiri. Ẹnìkan báyìí tí wọ́n ò tún sọ̀rọ̀ rẹ̀ ni ọkùnrin kan tí ó ṣe ìbéèrè tí ó jọ gbogbo ènìyàn lójú gidigidi. Nígbà tí ọkùnrin náà bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ ìsọ, ó dáhùn, ó ní, ìwọ ìránṣẹ́ ẹlẹ́dàá ayé, ìwọ ìránṣẹ́ ẹlẹ́dàá ọ̀run, ohun tí mo fẹ́ béèrè jẹ́ ìṣòro, ṣùgbọ́n mo bẹ̀ ọ́, má ṣàì ṣe é fún mi. Bá mi wí fún Ọlọ́run ọba pé ìlú tí ó ti jẹ́ kí wọ́n bí mi kò tẹ́ mi lọ́rùn. Mo ń fẹ́ kí ọmọ aráyé máa pè mí ní ọmọ ìlú mìíràn. N kò fẹ́ kí ẹnikẹ́ni mọ ìlú náà pẹ̀lú mi. Láti ọjọ́ tí wọ́n ti bí mi níbẹ̀, n kò gbádùn rárá. Ọmọ 7 ni mo bí, 2 ti kú nínú wọn. Ó dá mi lójú pé àwọn àjẹ́ ló pa 2 náà jẹ. Iṣẹ́ àgbẹ̀ tí mò ń ṣe kò ṣe mí ní àǹfààní nítorí ilẹ̀ náà kò dára. Iṣu kò ta, ọ̀gẹ̀dẹ̀ kò yọ ọmọ, ẹ̀gúsí kò so. N kò sì rí ju agbọ̀n èrè 2 lọ́dún kan. Lẹ́yìn èyí, mo rí pọ́ùn 10 kan yá lọ́wọ́ ọ̀rẹ́ mi. Mo sì bẹ̀rẹ̀ sí fi ṣòwò. Mo jèrè títí mo fi san owó náà tán. Mo sì ṣe bẹ́ẹ̀, mo kọ́ ilé. Lẹ́yìn èyí, mo ra mọ́tò. Mo sì ń di ẹni tí ń gbádùn ayé mi díẹ̀. Ṣùgbọ́n àwọn ará ìlú náà kò dára. Wọ́n kì ojú bọ̀ mí lára. Nígbà tí ó ṣe mọ́tò mi kan bàjẹ́. Kò sì pẹ́ lẹ́yìn eléyìí náà, èkejì kọlu igi kan, ó sì rún wómúwómú. Ọlọ́run ló tilẹ̀ yọ mí tí ẹnikẹ́ni kò kú sí i. Síbẹ̀ náà, mo náwó lérí ọ̀rọ̀ náà kí n tó lè yọ. N kò lè sọ iye àwọn ẹ̀gbọ́n, àbúrò, ìbátan, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ mi tí ń kú lọ́dọọdún. Ọ̀wọ̀, èmi nìkan ló wà láyé ni. Èyí tí ó tilẹ̀ tún burú jù ni pé ìlú náà pàápàá ti kéré jù. Wọn kò sì tilẹ̀ mọ̀ níbòmíràn jù bẹ́ẹ̀ lọ. Ojú á sì máa tì mí ní ìdálẹ̀ nígbà tí wọ́n bá béèrè ìlú mi. Nítorí náà, mo bẹ̀ ọ́ tọkàntọkàn, bá mi wí fún Ọlọ́run ọba pé kí ó fi ìlú mìíràn fún mi, kí wọ́n sì kéde fún àwọn ọmọ ènìyàn pé ìlú burúkú yìí kì í ṣe tèmi mọ́, àti pé ibòmíràn ni a gbé bí mi. Báyìí ni gbogbo àwọn ènìyàn wọn ní bẹ̀rẹ̀ sí í béèrè ohun tí wọ́n fẹ́. Nígbà tí ó sì ṣe, aṣojú Olódùmarè wí fún wọn pé kí olúkúlùkù máa ṣe ìbéèrè nípa àìsàn rẹ̀. Ṣùgbọ́n ó sọ fún wọn pé ẹni tí ó bá fẹ́ láti fi àìsàn kan sílẹ̀ ní láti béèrè òmíràn dípò rẹ̀, tí wọ́n fi ara wọn wé ara wọn nípa ibi tí wọ́n ń ṣe.
Nígbà tí àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí í ṣe ìbéèrè nípa àìsàn, wọ́n yí aṣojú Olódùmarè ká. Wọ́n bò ó bí ìgbà tí ogunlọ́gọ̀ àwọn èèrà bá bo ẹ̀ẹ̀rùn oúnjẹ. Wọ́n ń sọ̀rọ̀ bí ìgbà tí àwọn ẹyẹ ẹ̀gà bá ń ké lórí ọ̀pẹ. Wọ́n ń rìn síhìn rìn sọ́hùn bí ìgbà tí alápáǹdẹ̀dẹ̀ bá ń fò káàkiri ẹ̀yìnkùlé. Wọ́n ń ro ẹjọ́ bí ẹni pé ẹni tí ó dá wọn kò gbọ́n tó wọn. Ẹlòmíràn fi orí fífọ́ sílẹ̀, ó béèrè inú rírun. Òmíràn fi ẹ̀yìn dídùn sílẹ̀, ó béèrè ẹsẹ̀ dídùn. Afọ́jú mìíràn ń béèrè etí dídí. Oníṣòbìyà mìíràn ń béèrè làkúrègbé. Adẹ́tẹ̀ mìíràn ń béèrè wárápá. Ọjọ́ ńlá ni ọjọ́ náà fún àwọn ọmọ aráyé. Wọ́n ń tú àṣírí tí Olódùmarè fi sí ìpamọ́ fún wọn. Lẹ́yìn èyí ni ọ̀pọ̀lọpọ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe àròyé fún aṣojú Olódùmarè nípa ẹwà ara wọn. Àwọn obìnrin ló pọ̀ níbẹ̀ jù lákòókò yìí. Etí ènìyàn gbọ́ nǹkan. Ẹlòmíràn á wí pé orí òun tóbi jù, òun fẹ́ kí ó túbọ̀ kéré sí i. Òmíràn á wí pé etí òun tóbi jù bí òun ti fẹ́ lọ, òun kò fẹ́ irú etí bẹ́ẹ̀ mọ́. Ẹlòmíràn á wí pé ẹsẹ̀ òun tẹ́rẹ́ ju bí ó ti yẹ, òun fẹ́ kí ó tóbi díẹ̀ sí i. Ẹlòmíràn ń ṣe àròyé nípa irun orí òun wípé kò pọ̀ tó. Òmíràn á wí pé irun orí òun kò dúdú tó bí ó ti yẹ. Bẹ́ẹ̀ ni òmíràn ń ṣe àròyé wípé irun tí ó ti pọ̀ rí bẹ̀rẹ̀ sí dínkù. Ẹlòmíràn ń tọrọ ojú mìíràn nítorí ojú tí ó ní kò tẹ́ ẹ lọ́rùn. Òmíràn á wí pé ojú òun dàbí ojú ológbò. Òmíràn ní ojú òun dàbí ojú ajá. Òmíràn fi ojú ara rẹ̀ wé ojú màálù. Bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe àròyé nípa ojú ara wọn. Àwọn ẹlòmíràn kò tilẹ̀ sọ̀rọ̀ nípa ojú rárá. Ṣùgbọ́n dípò bẹ́ẹ̀, wọ́n ń sọ̀rọ̀ nípa ẹnu. Wọ́n wí pé ẹnu àwọn rí pẹlẹbẹ, ẹnu àwọn rí gbẹrẹgẹdẹ, ẹnu àwọn rí roboto, àti wípé eyín ẹnu àwọn ń pupa. Báyìí ni àwọn ọmọ aráyé bẹ̀rẹ̀ sí ní ṣe, tí wọ́n ń sọ̀rọ̀, tí wọ́n ń dárúkọ orí kékeré àti orí títóbi, ẹsẹ̀ kíkúrú àti ẹsẹ̀ gígùn, ọwọ́ kékeré àti ọwọ́ títóbi. Bẹ́ẹ̀ náà sì ni aṣojú Olódùmarè fi etí sílẹ̀ tí ó ń gbọ́ àròyé wọn. Nígbà tí àwọn ọmọ aráyé sọ̀rọ̀ ẹnu wọn tán, ẹ̀dá náà dìde. Ó wí fún wọn kí wọ́n máa lọ sí ilé, àti wípé nígbà tí ó bá di òwúrọ̀ ọjọ́ kejì, olúkúlùkù yóò rí pé ohun gbogbo tí òun béèrè ni òun ti rí gbà. Kí gbogbo wọn tó túká, ó wí fún wọn pẹ̀lú pé ìgbà tí ó bá di ọdún 14 lẹ́yìn náà ni òun ó tó tún padà wá bẹ̀ wọ́n wò ní òde ayé kí òun wá gbọ́ bí wọ́n ti ń gbádùn nǹkan tuntun gbogbo tí wọ́n béèrè sí. Nígbà tí ó wí báyìí tán, àwọn ọmọ aráyé bá inú ayé lọ, òun náà sì bá òde ọ̀run lọ. Lóòótọ́, ọ̀rọ̀ tí ẹ̀dá yìí wí ṣẹ. Ní ọjọ́ kejì ní nǹkan gbogbo ti rí bí ó ti wí, tí olúkúlùkù bá ara rẹ̀ ní ipò tí ó béèrè. Ṣùgbọ́n èyí tí ó jẹ́ ìyàlẹ́nu jùlọ pátápátá ni èyí pé ọ̀sẹ̀ náà kò tí ì parí nígbà tí àwọn ọmọ aráyé tún ti bẹ̀rẹ̀ sí àròyé wọn. Wọ́n tún fẹ́ padà sí ipò wọn ìṣáájú. Nígbà tí ó sì fi máa tó ọdún 3 lẹ́yìn èyí, igbe ti gba gbogbo inú ayé kankan. Nígbà tí ó máa fi tó ọdún 6, wọ́n ti bẹ̀rẹ̀ sí í ṣe ètùtù. Wọ́n rúbọ sí Ọlọ́run Ọba wípé ó jẹ́ kí aṣojú Olódùmarè tètè padà kí ó wá fi àwọn sí ipò tí àwọn ti wà rí. Wọ́n ń gbìyànjú àti yí Olódùmarè lọ́kàn padà kúrò nínú ìpinnu rẹ̀, ṣùgbọ́n kò ṣeé ṣe. Wọ́n fi ewúrẹ́ rúbọ, wọ́n fi àgùntàn rúbọ, wọ́n pa màálù sí oríta, wọ́n pa àkùkọ, wọ́n pa àgbébọ̀, wọ́n sì fi odidi èèyàn ṣe ẹbọ. Ṣùgbọ́n síbẹ̀, Olódùmarè kò rán ẹ̀dá náà wá àfi ìgbà tí ọdún 14 tó pé. Nígbà tí aṣojú Olódùmarè dé, tí gbogbo àwọn ọmọ aráyé tún péjọ, ipò wọn tí wọ́n ti wà kò tún tẹ́ wọn lọ́rùn mọ́. Ogunlọ́gọ̀ tún fẹ́ padà sí ipò rẹ̀ àtẹ̀yìnwá. Ọ̀rọ̀ ẹnu wọn bani lẹ́rù gidigidi. Mo sì fẹ́ sọ díẹ̀ nínú àyípadà tí ó ti dé bá wọn. Ẹni tí ó béèrè ọmọ mìíràn tí ó wí pé ọmọ òun kò mọ ìwé ti ní ọmọ mìíràn tí ó mọ ìwé. Ṣùgbọ́n ọmọ tuntun yìí ti wọ inú ẹ̀wọ̀n kí aṣojú Olódùmarè tó dé, nítorí ẹni tí ó mọ ìwé tí kò ní ìwà burú ju ẹni tí ó ní ìwà tí kò mọ ìwé lọ.
àwọn ọ̀mọ̀wé tí wọ́n ti sọ ìwà wọn nù ni àwọn ejò olóró ní inú ayé tí wọ́n ń bu aláìṣẹ̀ jẹ káàkiri òde. Bẹ́ẹ̀ ni ojú wọn ti fọ́, wọn kò sì mọ̀. Wọ́n wà ní ipò afọ́jú tí ń fi ọ̀nà hàn ẹni tí ó ríran. Ọkùnrin tí ó wí pé ọmọ òun kò mọ ìwé nígbà tí aṣojú Olódùmarè kọ́ wá rí i pé ọmọ tí òun kọ̀ sílẹ̀ ní ìjọ́sí ti di ènìyàn pàtàkì. Irun orí lásán ni ó ń gé fún àwọn ẹlòmíràn ní ìṣáájú, ṣùgbọ́n ó tọ́jú iṣẹ́, ó sì tọ́jú owó rẹ̀. Nígbà tí ó ṣe, ó bẹ̀rẹ̀ sí fi owó náà ṣòwò. Owó náà sì lọ síwájú dáradára tó bẹ́ẹ̀ tí ó fi jẹ́ pé ní àkókò tí aṣojú Olódùmarè fi máa padà dé, irínwó ọ̀mọ̀wé ni ó jẹ́ akọ̀wé ní abẹ́ ọmọ yìí. Bẹ́ẹ̀ ni òun ni ó ní owó tí ó ń san fún wọn. Ó ti di ọ̀gá àwọn ọ̀mọ̀wé wọn ni. Ṣe ni wọ́n ń ká ọwọ́ sí ẹ̀yìn bí wọ́n bá ń bá a sọ̀rọ̀. Wọ́n á máa sáré nígbà tí ó bá pè wọ́n. Wọ́n á sì máa yẹ́ ẹ sí nígbà tí ó bá dé ọ̀dọ̀ wọn. Ọkùnrin kan tí ó wí pé òun fẹ́ di olówó ti di olówó kí aṣojú Olódùmarè tó dé. Ṣùgbọ́n inú àìsàn ni ẹ̀dá ará ọ̀run náà bá a, nítorí nígbà tí ó di olówó kò mọ àwọn àgbàlagbà mọ́. Ó bẹ̀rẹ̀ sí yájú sí gbogbo àwọn ènìyàn kiri. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, àìsàn kan kọlù ú, bẹ́ẹ̀ ni dókítà kò sí ní ìtòsí. Àwọn àgbàlagbà tí wọ́n sì mọ oògùn àti ràn án lọ́wọ́ kò ràn án lọ́wọ́ nítorí ó ti yájú sí gbogbo wọn. Lọ́nà kejì, kí àìsàn yìí tó ṣẹlẹ̀, ẹ̀ẹ̀mẹ́ta ni àwọn olè ń fẹ́ pa á tí ọwọ́ wọn kò bá. Ní ẹ̀ẹ̀kẹta, wọ́n ṣá a lọ́gbẹ́ ṣùgbọ́n ọwọ́ wọn kò rí àyè bá a dáadáa. Ṣùgbọ́n síbẹ̀ náà, wọ́n gé àtàǹpàkò ọwọ́ rẹ̀ ọ̀tún sọnù. Ibi tí ó sì ti ń sá lọ, ó jìn sí kòtò. Egungun ẹsẹ̀ rẹ̀ ọ̀tún sì rún wómúwómú. Lórí gbogbo rẹ̀, ìdánwò ni owó níní jẹ́ fún un. Bẹ́ẹ̀ ni ọkùnrin yìí kò ṣe dáadáa nínú ìdánwò náà. Nígbà tí ó di olówó tán, ó fẹ́ ogúnlọ́gọ̀ obìnrin. Kò wo ìwà wọn tí ó fi ń fẹ́ wọn. Ẹwà ara àti títóbi ìdílé ni ó ń wò tí ó fi ń fẹ́ wọn. Ṣùgbọ́n ní àkókò tí aṣojú Olódùmarè fi máa padà dé, ọkàn ọkùnrin náà kò balẹ̀ nínú ilé. Ilé rẹ̀ kún fún ariwo, ìjà, ìbànújẹ́. Àwọn ará ilé náà kò fi ara wọn ṣe ọ̀rẹ́. Wọ́n jẹ́ ọ̀tá pàtàkì fún ara wọn. Ọ̀kan nínú àwọn tí ó tún ṣe àròyé fún aṣojú Olódùmarè lẹ́ẹ̀kejì yìí ni ọkùnrin kan tí ó kọ́ wípé ìwà ọ̀gá òun le púpọ̀. Ó ti bọ́ sí ọ̀dọ̀ ọ̀gá mìíràn tí ó tutù ju omi àmú lọ. Ṣùgbọ́n àwọn ẹlòmíràn bẹ̀rẹ̀ sí ní rẹ́ ọkùnrin yìí jẹ. Ìwọ̀sí tí wọn kò sì fi lọ̀ ọ́ nígbà tí ó wà lábẹ́ ọ̀gá líle ni wọ́n fi ń lọ̀ ọ́ nígbà tí ó bọ́ sí abẹ́ ọ̀gá rírọ̀ yìí. Kò sì ní ìlọsíwájú kan ṣoṣo. Èyí tí ó wí pé ìyàwó òun jẹ́ ọmọ tálákà ti lọ fẹ́ ọmọ olówó kan. Ṣùgbọ́n nígbà tí ọkùnrin náà fi máa yọ sí aṣojú Olódùmarè, kò ju pàṣán lọ nítorí ọkàn rẹ̀ kò balẹ̀. Ìyàwó náà fi ojú rẹ̀ rí nǹkan, kò gbọ́ràn, kò bìkítà, a máa ro ẹjọ́ lójoojúmọ́. Ìgbà tí ó bá wù ú ni ó ń jáde nínú ilé, ìgbà tí ó bá sì wù ú ni ó ń padà bọ̀. Bẹ́ẹ̀ ni òun ni ẹni tí ń pa àṣẹ fún ọkọ rẹ̀. Ẹni tí ó wí pé iṣẹ́ olùkọ́ kò wù òun mọ́, àti wípé òun fẹ́ ṣe akọ̀wé bá ara rẹ̀ ní ibi iṣẹ́ akọ̀wé nítòótọ́. Ṣùgbọ́n nígbà tí ó kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́, ilé tí ó ti ń ṣiṣẹ́ kún fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Àwọn akọ̀wé jẹ́ ẹgbẹ̀rún. Bẹ́ẹ̀ ni òun sì ní ìkẹyìn gbogbo wọn. Iṣẹ́ rẹ̀ kò lọ déédéé nítorí kò rí ẹ̀bùn iṣẹ́ tí ó wọ̀ ọ́ lójú yìí. Bẹ́ẹ̀ ni kò bá àwọn ọlọ́gbọ́n ibi iṣẹ́ yìí rìn. Ó ń ṣe bí àwọn ọmọ olówó láì ní owó lọ́wọ́. Àwọn tí kò gbẹ́kẹ̀lé owó oṣù nìkan tí wọ́n tún gba owó mìíràn lọ́wọ́ bàbá wọn. Bẹ́ẹ̀ ni onírúurú ènìyàn tí ó wà ní ibi iṣẹ́ yìí jẹ́ ìdánwò fún ọkùnrin náà. Nígbà tí aṣojú Olódùmarè sì fi máa padà dé, inú gbèsè ni ó bá a. Ọkùnrin tí ó béèrè ní ìṣáájú wípé kí àwọn ọ̀gá òun yé máa gbé òun láti ìlú kan dé ìlú kan, wéréwéré kò tí ì fi ìlú tí ó ti wà kí
aṣojú Olódùmarè tó wà ní ìṣáájú sílẹ̀ fún odindi ọdún 14 tí ẹ̀dá náà fi wà ní òde ọ̀run. Wọn kò yí ọkùnrin yìí ní ipò padà. Ìlú náà kò sí ní gbangba. Ibi ìkọ̀kọ̀ kan báyìí ni ó wà. Ẹnikẹ́ni kò sì tilẹ̀ gbúròó ọkùnrin náà mọ́. Ó jókòó sí ọ̀hún, ó dàbí ọba láàrin àwọn ènìyàn. Ìgbéraga wọ̀ ọ́ ní ọkàn lọ. Òun sì bẹ̀rẹ̀ sí ní rò nínú ara rẹ̀ pé kò sí ẹni tí ó dàbí òun. Iṣẹ́ ọkùnrin náà kò hàn sí òde jù bẹ́ẹ̀ lọ. Nígbà tí wọ́n bá sì ń gbé àwọn ẹlẹgbẹ́ rẹ̀ sí iwájú, wọn kò ní gbé òun nítorí lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí àwọn olórí bá lọ bẹ ọkùnrin náà wò, a máa gbéraga sí wọn nítorí tí kò mọ̀ pé iṣẹ́ òun kò dára tó ti àwọn ará ibòmíràn. Ó jókòó sí ìlú kan, kò jẹ́ jáde sí gbangba. Òun kò mọ̀ wípé ẹni tí ó fi inú ìyàrá ṣe ibùgbé, ọgbọ́n ìyàrá nìkan ni yóò ní mọ̀. Ibi tí ọkùnrin yìí rò pé ayé wà, ayé ti fi ibẹ̀ sílẹ̀. Nígbà tí aṣojú Olódùmarè dé, tí ọkùnrin náà jáde wá sí àárín àwọn ènìyàn, ó ti rẹ ẹ̀yìn pátápátá. Ojú bẹ̀rẹ̀ sí tì í. Ìrìn ẹsẹ̀ rẹ̀ kò dàbí ìrìn ẹsẹ̀ ọmọ ènìyàn. Ó dàbí ẹranko tí ó gbé àwọ̀ ènìyàn bóra. Bákan náà ni ẹni tí ó wí pé ìlú òun kò dára àti pé òun fẹ́ di ọmọ ìlú mìíràn. Lóòótọ́, ó di ọmọ ìlú mìíràn, ṣùgbọ́n láàárín ọdún 3 ní gbogbo ọmọ rẹ̀ kú tán. Atẹ́gùn ìlú náà kò bá a lára mu. Ìyàwó rẹ̀ pàápàá kú. Bẹ́ẹ̀ ni àwọn ará ìlú náà kò fẹ́ràn rẹ̀. Ojoojúmọ́ ni wọ́n di rìkíṣí mọ́. Oúnjẹ wọn bí ojú. Iṣu kan jẹ́ pọ́ùn kan. Garawa epo jẹ́ pọ́ùn 6. Páànù èlùbọ́ jẹ́ pọ́ùn 2. Àkùkọ adìẹ sì jẹ́ pọ́ùn 7. Bẹ́ẹ̀ ni ìgbésí ayé ọkùnrin yìí burú tó bẹ́ẹ̀ tí ayé sú pátápátá. Ọ̀run sì bẹ̀rẹ̀ sí wú lọ. Nígbà tí aṣojú Olódùmarè fi máa dé, púpọ̀ nínú àwọn aláìsàn ti kú. Ara wọn kò lágbára láti gbé àìsàn tí wọ́n béèrè nígbà tí òun kọ́ wá. Àwọn tí ó béèrè ẹwà ara kábàámọ̀ gidigidi. Ẹlòmíràn tí ó wí pé orí òun tóbi jù ti rí orí mìíràn tí kò ju èso òròǹbó lọ. Èyí tí ó wí pé ẹsẹ̀ òun tẹ́rẹ́ ti rí ẹsẹ̀ mìíràn tí ó dàbí ẹsẹ̀ erin. Olójú kékeré ní ojú tí ó dàbí ojú agogo. Olójú títóbi sì rí ojú tí ó dàbí ti adìẹ. Bẹ́ẹ̀ ni nǹkan náà rí jàgbàjàgbà, rédèrèdè, nítorí Ọlọ́run ọba kò dá nǹkan tí àwọn ọmọ ènìyàn ń béèrè wọn ní mọ́ wọn. Nígbà tí olúkúlùkù àwọn ọmọ aráyé ṣe ìbéèrè rẹ̀ tán, tí wọ́n wí fún aṣojú Olódùmarè pé àwọn kò fẹ́ nǹkan tí àwọn kọ́ béèrè mọ́, ará ọ̀run yìí bú sí ẹ̀rín. Ó dáhùn, ó sì wí pé ẹ̀yin ọmọ ènìyàn, ẹ̀yin kò mọ̀ pé ẹni tí ó jẹ́ alákòóso ẹ̀dá gbọ́n ju àwọn ẹ̀dá ìyókù lọ. Ẹ lọ ṣe àkíyèsí àwọn ewé orí igi, kí ẹ wo ìlà kéékèèké tí Ọlọ́run bá fi sí ara wọn. Ẹ lọ wo àwọn ẹranko inú igbó, bí wọ́n ti pọ̀ tí wọ́n lágbára, tí wọ́n ń bá ọ̀nà tí ẹlẹ́dàá wọn fi ẹsẹ̀ wọn lé lọ. Ẹ kíyèsí ogúnlọ́gọ̀ ejò tí ń bẹ ní inú ayé. Ẹ wo àwọn kòkòrò bí wọ́n ti pọ̀ tó. Ẹ wo onírúurú ẹja. Ẹ wo ọ̀pọ̀lọ́ tí ń gbé orí ilẹ̀ tí ó tún ń gbé inú omi. Ẹ̀yin kò mọ̀ pé ẹni tó ṣe àwọn nǹkan wọ̀nyí ta àwọn ẹ̀dá ìyókù yọ. Ẹ̀yin ọmọ ènìyàn, bí ẹ bá múra àti lọ síwájú, nǹkan rere ni. Ṣùgbọ́n bí ẹ bá ń sọ̀rọ̀ bí ẹni pé ẹ ń pẹ̀gàn Olódùmarè, ẹ dàbí iṣẹ́ ọwọ́ gbẹ́nàgbẹ́nà tí ó ní ojú tí kò lè fi ríran, tí ó ní imú tí kò lè fi gbóòórùn, tí ó ní etí tí kò lè gbọ́ràn. Olójú kòkòrò kò lè ní inú dídùn láé bí ayé kéré bí kò ju èso akéǹgbè lọ. Ẹ̀yin tí Olódùmarè fún ní ọgbọ́n tí kò lò ó. Ẹ̀yin gbọ́ kí kìnìún wá sí ọ̀dọ̀ Ọlọ́run ọba ní ọjọ́ kan, kí ó wí fún un pé kí ó kọ́ ààfin fún òun nítorí pé òun ní ọba àwọn ẹranko. Ẹ̀yin rí aláǹtakùn kí ó wí pé òun kò ran òwú mọ́. Ẹ̀yin rí àkùkọ kí ó wí pé òun kò ní í kọ. Ẹ kíyèsí àwọn ẹyẹ ojú ọ̀run. Lékeléké ń fò láti ibì kan sí ibì kejì lọ́dọọdún. Àparò ń wá oúnjẹ rẹ̀ káàkiri inú oko. Àdán ń fi ẹnu jẹun, ó tún ń fi ẹnu yàgbẹ́. Ara ẹyẹ mìíràn dàbí ara aṣọ funfun. Òmíràn dàbí aṣọ àrán.
òmíràn dàbí aṣọ aláró tí wọ́n pa tí ó dúdú kẹlẹkẹlẹ. Ẹ̀yin kò mọ̀ pé ìyàlẹ́nu ni ìwọ̀nyí. Ẹ máa làkàkà àti lọ síwájú nínú ohun rere gbogbo, ṣùgbọ́n ẹ má ṣe máa na ọwọ́ sí ohun tí ọwọ́ yín kò lè tó. Bí ọmọdé bá ti bẹ̀rẹ̀ sí ní gbé ìwà ojúkòkòrò ni ó ti yẹ kí àwọn òbí rẹ̀ máa bá a wí. Kì í ṣe òbí nìkan, bí kò ṣe gbogbo ìbátan pẹ̀lú. Ojúkòkòrò ni ọmọ ìyá ìlara, àti ìlara àti owú jíjẹ ọ̀kan náà ni. Nítorí náà ẹ̀yin ọmọ ènìyàn, ẹ kíyèsí ọ̀nà yín. Mò ń lọ sí ọ̀run lónìí. Ọlọ́run bá sì tún ti fún mi ní àṣẹ wípé kí n fi yín sí ipò yín àtijọ́. Ó dìgbà. Láti òní lọ, n kò wá sí ọ̀dọ̀ yín mọ́. Ẹ máa ṣe ayé yín lọ. Ènìyàn yàtọ̀ sí màlẹ́kà, aráyé yàtọ̀ sí ará òde ọ̀run. Báyìí ni aṣojú Olódùmarè ṣe tí ó lọ tí kò sì tún padà mọ́. Fi eléyìí ṣe àríkọ́gbọ́n, ìwọ olówó ayé ọ̀rẹ́ mi. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa ká lọ nínú kíka ìwé ìtàn yìí. Ẹni tí ó ka ìwé ìtàn yìí sí yín létí ni Adéṣọlá Òbínúgà, aya Ọlábọ̀adé, láti orí ìpele tí a ti ń fi èdè Yorùbá dábìrà, ẹwà èdè Yorùbá. Ẹ ṣeun.